bojo bayo ojo akari aye alakan le ni ti osumare aseyo ni ojo toni aki gbogbo yin gbogbo yin te mu wa gbogbo awa ta jo mo nse gbogbo ojo mejo mejo gbogbo awa ta jo mo nse ni gbogbo ojo aje kila mo nse ni dede ago meji abo ni gbogbo ojo aje ni kon yi koso meji ta wa fi nse ni kon ni Western Spring Television ju wi pe ka fi anfani sile kẹyin eyan wa kẹraye so nkan to ndun yin lokan fun ijoba latara awon fọran awon aworan awon akale ohun te ti fi sowo si wa lori eto oju eleri a mo pe oju ijoba o lede gbogbo koroko ndu awon yoruba lo ti so pe ti oba nile ti oba loko eyan na lo nje be lori eto yi lati fun eyin te nwo wa gbogbo eyan ara le lanfani lati se akale kese akosile ati alaye nipa nkan to nsele seyin ladugbo yin lagbegbe yin nipinle yin koda lorile de te ba wa ibi gibi te ba tin gbadun wa ohun te se ni pe gbogbo awon nkan wonyi beyin ba ti se akale re yara foran video abi photo eyin o fi sowo si oju opo ta ma nlo lori etoju eleri oju ona ti oja gere ina oba to nse mona mona awon ti o ni le igbose tan wa nfi egbin ti won ni awon ara aru yoku lara awon ton wi wa basije obi tin so lerun siduki ati ijoba fi owo rogurogu se ati awon iwa mi to je iwa pala pala bi ilo apala awon nkan ta fi oju life wo lawujo gbogbo e pata o na la le mo fi sowo si wa e mo wa gbagbe be ba fe se akale foran aworan te fi sowo si wa e je ki foyun ni o wa ni didabu e dabu fonu yen mo na gboro beyin ba ti dabu re e se akale re ko mo ju iseju meje abi meta e wa fi sowo si wa beyin ba se n fi sowo si wa awo mo fihan awon alase ijoba a mo fihan awon eleto abo a mo fihan awon agbofinro a mo fihan awon eleto ilera ati gbogbo awon ti oro ba kan lori ohun te ba menuba lori eto oju eleri emi ti mo je atokun eto na ni Adeyemi Olabode e mo gbagbe Western Spring Television awa lori ikanni to je Adowa ikanni Adowa channel 190 lori Star Times DTT ni ipele Osun bakan na le tun le mo wo wa lori itakun ayelujara lori Facebook e mo wo wa ketekete ba se nseto lowo eyin e se ate Western Spring Television be ba ti te sibe e mo wo awon eto wa papa julo eto oju eleri te nwo lowo bakan na ni ori YouTube e ba wa pade nbe Western Spring Television ati awon itakun ayelujara yoku te nwo ni oju iworan yin won ni bi oko ba ti jina ilaki ko ati pe ohun to ba ti yakan tun pe mo o ade afun la ntete to da ojo igbeyawo sona to ti yanki agbo omo nle awon bi ta fe ya lori eto loni o je ibi merin ototo awon eyan merin ototo lo fi oju eleri ti won sowo si wa ibi akoko ta mo lo ni bi ti won pe ni Osun Jela oju eleri akoko o wa lati Osun Jela agbegbe Osun Jela o je gbajugbaja beyan ba n bo lati Osogbo to n lo ilu Ilesa yo gba Osun Jela koja beyan ba n bo lati ilu Ilesa na Osun Jela wa lara awon ilu te kan ko to di pe e wonu igboro ilu Osogbo ti se olu ilu ipinle Osun lagbegbe Osun Jela ogbeni Adaramola Victor awon lo fi foran ile isowo loruko gbogbo awon to n gbe ni ilu na patapata won ni iya n je won won ni awon koju inira ati ila ilo tori ina oba ti o dara lagbegbe na opo ina te won loju iworan yin won ni ina won ti ko da ni gege bi nkan ti won se lalaye fun awa won ni awon nilo ina oba ninu alaye ti won se fun wa gege be se nwo ohun te won loju iworan yin waya won o le nwo to fi egbe lelehun o tumo si pe won wa nu okunkun birimu birimu ba se nsoro lowo lowo yi gege bi alaye ti won se won ni ilu Ilesa na ti lo mu ina wa si Osun Jela won ni sugbon lati gba tan ti mu na na wa lati Ilesa awon o gbadun ina na tara won ni koda
ibi ti joba gbe ina na gba won ni bi tan pe ni bi arofo ibi to mi po si nkan kan baun won le wa nje ko nira fun won kino mo wa lemo ohun to mo ra wo ebe si joba fun ni wipe ki joba o dakun ati joba apinle osun ati ajo IBEDC iyen ajo to ri si oro pepe na oba ka lekun ibadan pe ki won ba won tu ina na gbe gba bo mi dipo inu era ti won gbe gba nu reun won ni ki won ba won gbe gba ibo mi ko le ronun fun won koda gege bi alaye ti won se ati foran ti won fi sowo si wa won ni opo ona ti wa ohun ko to ti e wa ku ni pe ki jobo ba won gbe waya ina gbori opo ohun ko wa gboju ona to ye ko gba dipo ibi to gba ele to fi nje ki won wa nu okukun ni gbogbo gba lagbegbe na ogbani adara mola victor lo fi foran na sowo si wa lati osun jela ni ipele osun wa ni ayin o da je ka kuro ni agbegbe na ibi keji ti won ti fi foran sowo si wa o na ni ilu ire ire alalubosa ire o wa ni ipele osun o je gbajugbaja ilu won ni ona to fi amojuto ni agbegbe na wa ibi ti won ti nilo oju ona o le nwo hun gege bi ohun ti won fi sowo si wa won ni oju ona na fi amojuto ijoba won pe ni okeasa okeasa nilu ire won ni ona ti en wo yi ohun lo so papo mo garaji awon oloko NURTW won ni oju ona yi kan na lo so papo mo ile eko gbogbo ni se ti ilu ire ospoli nilu ire te ba wo oju ona na e ri wipe ko si apere pe won ti e ri owo ja ijoba ri ninu alaye teni to fi foran na sowo si wa ogbeni said adesola lati ilu ire ti won se won ni lati gba ti oju ona na ti wa ijobo ti e ti ri ti won rori ninu alaye ti won se won ni aagun aladugbo aagun awon olugbe agbegbe na ni won fi mo n se oju ona na won lawon na mo n la gota awon ni won mo n ko awon o se gba awon o se awo won ni awon na ni koda won ni awon ara adugbo ti gbiyanju gbiyanju agara ti nda won o ti re won gege bi alaye ti won se won ni won ba ni agbara won le ka sise oju ona mo tori oju se ijoba ni awa fe ro ijoba ipinle osun labe idari senator Nurudeen Ademola Jackson Adeleke lati jojare ki won gba oro awon eyan yi ro nilu ire agbegbe ti won ti nilo ijo iranlowo ijoba ohun na ni okeasa nilu ire alalubosa ogbeni said adesola awon lo fi foran na sowo si wa won de nke si gbogbo awon alase ijoba papa julo gomina ipinle osun ati awon asofin to nsoju agbegbe yi nilu abuja pe awon na ki won gboro won ro o je bo se je lati lu ire nipa oju ona ti won ni awon nilo koto odi pe ate siwaju lori eto oju eleri lojo tuni eje ka lo si odi keji ta ba de pada atu mo oju eleri mi wa si oju iworan yin nipa ohun ti awon eyan nbere fun e ma gbe kuro western spring television le nwo lowo iran ayo le mo wo ta ba de eto yo te siwaju anbo York ni ilu nla to tobi ju nile America koda iye eniyan to wa nibe lo fi ida meji ju ti ilu Los Angeles lo o je ibudo fun orisirisi asa igbafe ise ona imo ero oselu eko oro aje koda to fi ma re idaraya New York yi lo gbalejo opolopo oludokowo kari aye to si fese mule gidigan ni idi ni ti awon kan fi ma npe ni olu ilu orile ede agbaye ohun idamo to gbaju gbaja ju ni New York ni
ere ominira Statue of Liberty ele to nsafihan bi ilu na se faye gba onile atalejo be si ni afara Brooklyn ko legbe okere tan egberin ni orisi ede ti won so ni New York eyi lo si fa bi won se man so pe gbogbo ede agbaye lo pe si lu New York ni nkan odun 1624 ni awon eyan eya Dutch tedo si ibi to nje New York baye Amsterdam ni won pe tele nigba na amo lodun 1664 ni won yi pada si New York leyin ti oba King Charles keji ti le gesi fun arakunrin re ni ile iyen Duke of York lati odun 1785 lo ti wa di olu ilu ile America titi di oni oloni o je ilu nla to kun fun opo ise ona ati ibudo ise atinuda orisirisi fun gbogbo iran moniyan ilu New York lori le de America jade moriwo la kokori owo gege ni siwaju to ese katakata ni siwaju rin be ba tin gburo wa atun ti de nonu e ka bo sori to wa nbe unlimited pele mi omo yin ololufe yin ore yin suliya te tun mo si mo re ni keji e le pe mi ni susu to ba wa elomi a so pe iya lode ariya gbogbo ruko te ba pe mi ko si yin ti mi oni je yin e farabale ke ma gbadu eto owo nbe unlimited lori kan ni western spring television ni kan ni 190 Benny, oh, I'm beyond limited. Boa, F-Pack, Rated, Kema, Badwit, Mariawa. Once a week, Kema, oh, I'm beyond limited. Lori Western Spring Television. Abuja ni olu ilu orilẹ-ede Nigeria lọwọ lọwọ ọjọ kejila oṣu kejila ọdun 1991 ni wọn gbe ibujuko agbara Nigeria kuro nilu Eko lọ silu Abuja lasiko isejọba ologun ọgagun feyinti Ibrahim Babangida ilu Abuja ni ilu kejọ ti ero pọ si julọ nilẹ Nigeria o si jẹ ilu olodi to wa ni arin gbogun gbogbo awọn ile ise ati ajọ ijọba kọkan lo ni olu ọfisi won nilu Abuja gẹgẹ bo se jẹ pe ibe Gani ibujoko agbara isakoso le Nigeria lodun 2003 ni ajo commonwealth gbe ipade won wa sibe be si ni ajo olokowo nile adulawo se lodun 2014 kodi lodun 2016 ajo to ri si oro awon mode iyen UNESCO gba gege bi ibudo ikeko won die lara awon ibudo to gbajugbaja nilu Abuja ni apata agbara Asorok ile asofin apapo ile asoju sofin le yi apata Zumarok Millennium Park banki apapo ile Nigeria si BN Moshalashi apapo ati ibudo ile ijosin apapo awon Kristeni eko idibo mefa lo wa nilu Abuja Abaji Buari Gwagwalada Kuje Kwali ati Abuja Municipal Kilishi to je ohun ipanu ti won fi eran pese lo je onje to wopo ti gbogbo eyan si nife si nilu Abuja o je ibudo isimi fun opo awon arinrin ajo lati ekun kankan nile Nigeria nitori pe arin gbogbo lo wa ilu Abuja re o ibudo agbara Ìṣàkóso ilẹ̀ Nàìjíríà, ògo ilẹ̀ Adúláwọ̀. Èkó Lagos, Èkó Akété ìlú ọgbọ́n, Èkó Akété ìlú ìmọ̀, ọmọ ọlọ́gbọ́n dorí ẹja mú àwọn òmùgọ̀ àdì mú nírù. Ẹni dẹ́kọ̀ tí ọgbọ́n ọgbọ́n rẹ̀ dọ̀run alákejì gẹ́gẹ́ bí àrọ́bá. Ẹni tó tẹ ìṣẹ́rídó tó sì kọ́kọ́ gbé ibẹ̀ lọ́dún 1699 ló jẹ́ ọdẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògún Fúnmi Níre, ọmọ ọba ìlú ilé ìfẹ́ ní ṣe. Ó máa ń ṣọdẹ lọ síbẹ̀ láti ìfẹ́. Ó sì pàgọ́ tó ti máa ń sinmi ṣáájú kó tún tó lọ bẹ ilé rẹ̀ wò. Nígbà tó yá, àwọn ọdẹ mìíràn wá darapọ̀ mọ́ láti ṣọdẹ. Nínú igbó yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọdẹ tí wọ́n sì ń pọ̀ sí pẹ̀lú àwọn ènìyàn wọn. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ tó fi dé gbogbo ibi tí Èkó fẹ̀ dé lónìí. Ìlú Èkó, ìlú ńlá. Ìlú Èkó yìí ni ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà wà tẹ́lẹ̀ rí. Pàápàá lásìkò ìjọba amúnisìn ṣáájú ọdún 1991 tí wọ́n gbé lọ sílùú Àbújá. Èkó Àdèlé ọmọ agun àgẹ̀rẹ̀, Èkó ọmọ afíjúwọjà arìngbẹ́ndẹ́kẹ́ ọ̀bùnwọjà páṣí ọ̀ṣọ́ ẹ̀yọ̀ ní bàbá Èkó Aríjó ṣe bí ọba Èkó ọmọ odò tí ò ṣe yájú sí Èkó aromi sá lẹ̀gbẹ́ lẹ̀gbẹ́. Ẹṣeun ṣeun ẹ̀yin èèyàn wa ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń dèdè mọ́ òmáwòrán yín
eto te nwo lowo lori Western Spring Television ona la pe ni oju eleri leto ta gbe kale feyan ara le eyin oluworan te nwo wa pe ki e le je ki awon alase ti oro kan awon adari ni gbonu ijoba awon adari ni gbonu oselu awon eleto abo awon eleto ilera ati awon mi ti oro kan ki won le mo bi ti bata ti n tara alu lese kon le mo ibi to ye ki won ti mu nkan salogun lori nkan to ba n doju ko awon ara awujo tori oju eleri na la pe ohun to ba soju wa ohun ta le fi di e mule o ni keje ka mo fi sowo sori eto tori awon alase ijoba won wo eto yi won de ri gege bi fitila lati ma ma awon bi to sokun awon koroko ndu awon nkan to nje ara ilu niya ki won ba le mo ibi to ye ki won ti pa kitimole lori oro ara ilu lori oro awujo ibomi ta tu fe lo ni ori eto lojo toni o na ni agbegbe kan ni ilu osogbo o ti to bi ose bi melo kan bayi ti ogbeni to nfi foran isowo si wa gege bi oju eleri ti won ti fi nsowo won de ni alagbede to nlu irin loju kan na o lohun to fe mu jade ati wipe ohun to ba ndun ni po loro eni ologun eruko aso re je kan eni to nfi foran isowo si wa o ka won lara ni iya nje awon to ngbe lagbegbe na ladugbo na ni won fi nsowo si wa binu o ba si tan laso eje itan le kan o eni to fi foran nsowo si wa won wa lati agbegbe ti won pe ni Ife Dayo Abidogun Community Alaba Meta Webisco foran yi o ni se pelu oju ona o ni se pelu afara o ni se pelu ohun to nkoju awon to ngba oju ona na gege bi foran te nwo loju iworan yi won ni o je nkan to ma mu inira ba awon to ngbe ni agbegbe na ninu atejise ti won fi sowo pelu foran yi won se ni alaye wipe lasiko awon ijoba to ti re koja seyin ni ipele osun igba ti ijoba to ti koja iyen ijoba ti ogbeni Rauf Aregbesola ti won wa lori alefa ni ipele yi won nigba na ti won ko awon oju odo ka ma gbe awon katakata koja ki won ma ko awon oju odo gege bi nkan teni to fi foran isowo so ni o won ni awon katakata iyen awon bulldozer nkan kan ti won ma nlo lati fi ko awon oju odo won ni gbigba to gbori afara yi koja ngba na won lo se akude si ori afara te wo loju iwon yin won lo pakun bi afara na se bere si yingin to yingin to di pon jade ede pon jade ede won ni nkan to nba won leru ladugbo yi ni wipe igba to jo ba bere npere o pe eh o mo sese ki ojo wa afara na kuro yanyan won le je ko ye mi wipe awon communities iyan awon agbegbe to wa ni ibi ti won ti fi foran isowo won lo kuro ni kere mi won ni a je pe bi nkan ba le sele si oju kan to ku lara afara yi ati mo lo lati apa kan dapa mi yo nira gege bi eni to fi foran na sowo si wa oluso agutan adepoju idowu lati Ife Dayo Abidogun Community ni Alaba Meta to fi mo Webisco bo se mo njuwe agbegbe na niyan Abidogun Community ni gbogbo e sugbon ma mo pe ni Alaba Meta Webisco gbogbo bi ta daruko yi ilu Osogbo lo wa agbegbe Alaba Meta Osogbo lo wa won ni oju ona te nwo yi ohun na lo lo si ona ile won eni to fi sowo ni o eyin na ri awon okada bo se ngba be o tumo si pe ona na o wulo pupo fun awon eyan to nlo agbegbe na won ni ohun na lo tun jade si ona Abidogun Alaba Meta o tumo si pe opolopo awon eyan opolopo awon agbegbe iyen communities to wa nwaju ti won o si le koja bi won ba gbo oju ona yi eyin na mo pe oko meji o le gbo oju ona te nwo yi mo o tumo si o fe idasi ijoba o fe idasi awon lajo lajo ti oro kan papa julo ile ise fun oro ise ode ati igbokegbodo ni ipinle osun Ministry of Works and Transport oro kan yin o e ba won eyan yin e ba won gbe igbese ki ojo to bere e ba won gbe igbese logon kia e ja ranti karo ti awon akeko ti yo mo lo lati bi kosibo mi karo ti awon agbe ti won o fe ko ere oko won lati agbegbe kan lo sibomi ti won si gboro gbojo ona yi
ati awon to nlo si bi ise ojo won agbegbe na le nkan si fun anfani awon alase ijoba tan ba le fe gbe igbese lati mojuto o na ni won pe ni agbegbe ife dayo abidogun community alaba meta ni webisco won ni oju ona yi o na lo ja si ona ile won foran te won loju iwon yin o wa lati odo olusuagutan adepoju idowu awon na ni won je oju eleri fun awon to ngbe ni agbegbe na ti won si ke si gomina ipinle osun senator ademola adeleke ati le se ijoba foro ise ode lati ba won wa woro ko fi sada lori oro agbegbe na o je bo se je nipa oju ona to nfi amojuto oju ona to tu wa nfi afara ibi ta tun fe lo lori eto oju eleri o na ni ilu ti won pe ni ede ilu to pese gomina to wa lori alefa lowo lowo ni ipinle osun senator nurudin ademola adeleke o je nkan to duni to bani lokan je pupo pupo pipe idakureku ina oba o tin ko awon eyan lominu ninu ilu ede opolopo ipe opolopo foran opolopo nkan ni won fi sowo si wa opolopo atejise ni won fi sowo si wa lori eto oju eleri won ni iya nje awon eyan to je olugbe ilu ede latari ibilese IBEDC iyan ilese apina oba ka lekun ibadan se nfi airi ti won ro won gege bi nkan ti won so won ni won ri ti won ro won ni ina ina ilu ede ti wa di sege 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 kamo mu wa kamo mu lo kamo mu wa kamo mu lo gege bi nkan ti awon to fi foran isowo so won ninu okunkun ni won ti se odun odun itunu awe to koja you know ri ta ba nso nipa awon ilu to gbajugbaja ni ipele osun odun ti ki se mo fun oloko ni ilu ede ko si se fi owo ro seyin o wa je nkan to ku de ka to wi pe awon onise owo awon onikarakata ati awon to je pe ise won se amulo ina oba won koju inira won koju ijiya won rawo ebe si le se IBEDC won ni kilo de to je pe awon fi owo royi ko ko awon loju se bi yoba ni baba fi owo royo ye ko le ko ni loju won ni kini ka ti pe keyan mo sanwo ina oba eyan sanwo lo sosu eyan sanwo lati gbadegba amo eyan ori nkan to sanwo fun ejo emi na je oju eleri fun agbegbe te an soro npa re yi ni ilu ede lapapo ko yo bi kankan seyin ina ti di nkan to je pe kan mu wa fun iseju marun won ti mu lo iseju marun won ti mu lo o wa ti di nkan seri omode lopolopo igba ejo o aro wa ni won pa o won si rawo ebe si le se IBEDC won wa so pe ohunkohun ti won ba tan ba nilo lodo ijoba kan je ki ijoba o mo tori won o le mo te siwaju lati mo jiya ninu ilu ede awon to fi awon atejise awon to pe wa lori oro ina oba yi ara won ni ogbeni Abidin Aremu ogbeni Taiwo Azan ileji re lati ilu ede atawon be ti won ti pe wa lori oro ina oba eleyi to ti di idakureku to ti di segesege ninu ilu ede o je bo se je nipa oju eleri ti won ina oba lo dale lori ni ilu ede o je bi o se je ni ori eto lojo toni ko to di pe adasobo itage lori eto oju eleri to nde si oju iwon yin ni Western Spring Television eja sare menuba awon agbegbe ta ti lo awon agbegbe ta awon eyan ti fi foran sowo si wa le nkan si ko to di pa kuro ele te wo loju iworan yin yi o na ni agbegbe Osun Jela ina oba won la won nilo ki ijoba o ba won mojuto ina oba ni Osun Jela Osun Jela o wa teyan ba ti kuro nlu Osogbo teyan lo ilu Ilesa eyan pade re loju ona beyan ba de nbo lati ilu Ilesa na teyan nbo Losogbo Osun Jela wa lara awon ilu teyan o kan loju ona won ni ina oba won won ni ilu Ilesa na ti muna sugbon ona ti won gbe na gba ewon na le won loju iworan yin won ni won fe ki ijoba ba won tun gbe gba ona mi ki opin o le de ba sise sege sege ina oba lagbegbe Osun Jela o je bi akoko ta lo ibomi ta tu wa yi ona ni ilu Ire ibe ni won ti fi foran sowo si wa won se alaye nipa oju ona ti won pe ni Okeasa Okeasa ni ilu Ire won ni o fi amojuto won ni ona yi ijoba o ti fi owo kan ri lati jo ti o ti wa nbe won ni ise aagun awon ara adugbo awon community ni kan mo tun se kan mo se gba kan mo sawo kan mo koju koto won lawon rawo ebe si gomina ipinle Osun ati awon alase
ati awon eleyinju anu ki won gba oro won ro o je bo se je nipa ilu ire ni ipinle osun bakan na ibi te won loju iwon yin o na ni agbegbe abidogun ifedayo ifedayo abidogun ni alaba meta ni webisco won ni afara igangogo lo nko won lominu o na lo ba won leru tori ojo o bere laipe laijina won ke si gomina ipinle osun won ke si ile ise ijoba fun oro ise ode ati awon to je asofin won to soju agbegbe na ki won dakun kan ba won se ko to di pe ojo yo bere ko mo ba fi emi awon eyan sori ewu eyan na le ri to n gbori re koja hun okada o koja oko o koja gbugba won kan won yi won ni o nfe amojuto o je bo se je nipa ilu agbegbe ti won pe ni ifedayo abidogun eleyi te n wo loju won ran yin o na ni ilu ede ilu ede ko ni tabi sugbon gbogbo wa lo mo pe gbajugbaja ni ipinle osun ti o se fi oworo seyin won ni inu okunkun birimu birimu ni won ma n wa lopolopo igba ni ilu ede won wa n ke si ile ise IBEDC ile ise apinna oba kalekun ibadan ki won ba won gboro won ro ohun ti won ba nilo won ni ki won ke si ijoba ki ajo IBEDC pelu ajosepo ijoba ijoba ipinle osun ki won gboro won ro bo ba je transformer nla ni won ni lo ni lawon agbegbe ki won ba won se ki opin o le de ba iya to n koju awon onisowo awon onikarakata ati awon ti se won ni se pelu ina oba ni ilu ede o je bo se je ati bo se lohun o je lori eto oju eleri lojo toni eyin teyin na wo pe nkan kan je yin ni ya ni adugbo yin e n koju inira kan e de fe ki awon alase ijoba e fe ka won na ori inira na kan ba le mo wi pe looto eni lo iranlowo eyin gangan loju eleri o ohun te se ni pe eyin e sa ti mu fonu yin e lo si bi agbegbe te fe ki ijoba ori hun e wa se akale re be ba ti fe se akale re je ki fonu yin o wa ni didabu e mo na gboro sugbon e je ko wa ni didabu ti elebo n pe ni landscape e se akale ohun ti e n la koja e mo wa je ko gunju iseju meji si meta o poju be ba ti se akale re e fi sowo si wa ni ori WhatsApp oju opo ti e n wo loju iworan yin hun ni ke mo fi sowo si e mo wa gbagbe te ba ti fi sowo si oju opo na e se alaye pelu re adugbo bayi bayi ibi bayi bayi igbese bayi bayi lati gbe e wa fi oruko yin papo pelu foran na oju opo na ni 08038651049 08038651049 gbogbo awon foran yin e je ko mo wole o petan ale ojo aiku ale ojo sunday tori gbogbo nkan ta ba gbe jade o ti gboro te wa lowo o petan ale ojo aiku ka le se akojopo re fun eto ojo eleri ti yo waye ni ago meji abo ni ojo aje e se se nte ba wa wo lojo toni mo dupe lo gbogbo awon amoju ero awon ayaworan ta jo sise ati awon lowo button e se o ajo sepo wa koni baje mo mo riri gbogbo eyin te ti ba wa wo na ife te ni si koni yi koni baje koni di meri ikoni te wo lowo na ni Western Spring Television ta wa ni ikoni adowa channel 190 lori Star Times e se pupo pupo emi ti mo je atokun eto oju eleri na ni Adeyemi Olabode mo ki wa pe e seun seun o e ku ifomo niyan se titi di ose to nbo ta mo pade emi na lo nso pe ka mu olowo lore ni ilu ore ko pe ko tani lore o owo eni ni ki tan ni je o dabo.